òréré láyé ayé ò ṣe é rí tán. àmì wò sálágbára dòpè ní ayé bá dá ìyé fádárí oorun. èyí ló mú mi dé wílẹ̀. ayé ni ẹ̀gbọ́n tí ń ṣàpọ́nlé fàbúrò. yorùbá pé ibi a bá pè lórí kò sunwọ̀n ká dabẹ̀ délẹ̀. àbúrò lórí ṣe tí ẹ̀gbọ́n sanná ní tí ẹ̀gbọ́n fi ń déwájú àbúrò tọrọ kí ó tó rówó ná láyé. ó gbọ́dọ̀ lọ sà fàbúrò kó tó lè rówó ṣòwò. ayé lólólówó ṣohun gbogbo tán ṣùgbọ́n ojú ti owó tí ò lọ́mọ nínú. owó ń bẹ ń yẹ̀wò bí ilẹ̀ bí ẹni tí ò lè làyàwó olówó lágàn. tálákà tí ń tún ọgbọ́n olówó ṣe ló bí bẹ́ta ló bá sá nílé. bùkátà ọmọ mẹ́ta ló ṣẹ̀rù bá ló ṣe bẹ́sẹ̀ sọ̀rọ̀. ni olówó bá ń bi ọlọ́run léèrè báwo ló ti jẹ́. ó pé elédùn àyàn òun jẹ ní dúníyàn. ẹ sọ fún àwòràwọ̀ kí ó sọjọ́ tóun gan jáde láyé. kí wòlíì ìjọ sọ ìdí tọmọ rẹ̀ fi ń fẹ́wọ́ lẹ́gbẹ́lọ́gbà. àlùfáà oníwàásí ìta gbangba tọmọ ń dojú tì ní wàásí ìta gbangba ń kọ́. àlàyé wo ló fẹ́ ṣe fáráyé gbọ́. babaláwo tí ń gbani sílẹ̀ lọ́wọ́ ogun ayé. oníṣègùn tí ń ṣèwòsàn fọlọ́kùnrùn. èmi ló wá dé tìrú wọn lọ́mọ tí ń datọ́ lẹ́nu nílẹ̀ nínú ilé tí wọ́n tún ní géńdé alágànná níyẹ̀wò. akẹ́kọ̀ọ́ tí ń kọ́kọ́ dé kíláàsì lè má gba ipò kínní. apẹ́lẹ́yìn lè ṣèdánwò kó fakọyọ. a rí dókítà tíyàwó rẹ̀ ò rí bí. mo ti rá láṣẹ́wó tí ń bímọ lẹ́yìn àìmọye oyún ní ṣíṣẹ́. tó bìnrin tọkọ bani lé ń fọwọ́ oṣù nùgírí gbígbẹ. èyí kọni lóminú pẹ̀lú ìbéèrè báwo ló ti jẹ́. ó sọ àwọn onímọ̀ lọ́wọ́ ọ̀nà fi ń pe ayé ládìtú. àṣírí láyé ayé ò ṣe é rí tán. ayé ọ̀hún ò yẹ nìkan àfọbàṣe yòówù. kẹ́nikẹ́ni má ṣe bínú orí mo ṣe mú gbé bọ́nú. kí ọmọ ádámọ̀ má ṣàfihàn kádàrá mo ṣe fi wì jíṣẹ́ orí fáráyé. àdìtú láyé yìí ayé òye kó wá. àṣẹ̀dá ló dì í òun náà ló sì lè tú u.